bó la fi kan èyí tá a fẹ́ fi ṣáájú yìí ó pàtàkì pọ̀ à ń pè wá ṣàkíyèsí pé ta bá lè mọ káyọ̀ yìí ta lè mọ fi ṣe wáàsí fúnra wa ọba wúlò pọ̀ fún wa àyà náà ní gbólóhùn náà tọ́tọ̀ pé yẹ yọ lẹ́bí ní àmẹ́nu èyí tẹ́ ẹ sọpọ́ ẹgbẹ́ lọ́nbọ́ kó àǹfọ̀ṣàkùn wa àlíkùn náà rọ ẹ lọ sọ ara yín ẹ lọ múra bẹ́ẹ̀ yìí ò sì ní wọná wà á lè àti báwọn ará lè yín náà mo ò sì ní wọná kí lẹ lè ṣe tẹ lè fi sọ ara yín bí náà ọlọ́wọ́ wà wípé ara rẹ lásán wọn ní àtàwọn ará lè ẹ torí gbogbo ẹnikẹ́ni tó bá ṣàṣeyọrí ó ọlọ́run fi rọ̀ lọ́rùn kọ́mọ jílòrù kọ́mọ kí òrùn wákàtí márùn-ún ní àsìkò rẹ̀ àti ní ìjàmọ́ ẹni tọ́lọ̀ ń fi sẹ́ẹ̀rì rọ̀ lọ́rùn gbogbo sẹ́ẹ̀rì lọ́rùn fi rọ̀ lọ́rùn ṣùgbọ́n ọkàn tí ó rọrùn fún ni pé mọ̀lẹ́bí ẹ̀ fámìlì ẹ̀ kò rí ẹ̀kan ṣe lé ẹ̀ lórí ẹ̀ sì mọ̀ a ní fámìlì mẹ́ta ọ̀nà mẹ́ta wọn pé fámìlì wá sí fámìlì tọ́lọ́ wọn bá ń sọ́ọ̀bẹ̀ wò ó ṣeé ṣe ká sọ pé gbogbo ẹ̀ náà ni ṣùgbọ́n tó le jù mẹ́tọ́ lọ́n sọ òun náà níyàwó ẹ̀ òun náà ní kí ni o ìyàwó ẹ̀ àtọ́mọ tó bá bí tí a bá ti ń sọ̀rọ̀ nípa ìyàwó àtọ́mọ ó rọrùn ní èdè kápẹ́ ní hálù ẹ̀gbọ́n mi wọ́n á sì mọ lò wọ́n síra wọn láwọn àyè tó pọ̀ lọ tá a bá ti ń sọ̀rọ̀ nípa dáàdi àti mọ́mì kápẹ́ lọ́dọ̀ tiẹ̀ àtìyàwó ẹ̀ àti gbogbo tó jáde láàárọ̀ ẹ̀yìn méjèèjì a lè pè ní hálù wípé náà lọ́lọ́run wí bẹ̀rù ara ìpín aláàkọ́nu fámìlì lò ìpín kejì inú fámìlì òun náà ni gbogbo ẹ̀yìn tẹ́ ẹ jọ jáde láti ìdí bàbá kan náà àti ìyá kan náà ìyẹn pé dáàdi àti mọ́mì ẹ̀ hálù lánàá ṣùgbọ́n àwọn ìyẹn a máa ṣe ìtìlákò owó ṣúra lé wọn lórí ṣé ń gbọ́ mi yìí nìṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta wọ́n máa ń pè ní bẹ́ẹ̀tù àwọn ará ilé wa náà làwọn tó yẹ pé wọ́n tó lè jẹ́ pé kò wà lábẹ́ bàbá rẹ àti ìyá rẹ ó lè jẹ́ àwọn ọmọ tí ẹ̀gbọ́n bàbá rẹ bí àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wọn ẹ̀gbọ́n mi nìṣẹ́ àbí tó bá rìlẹ́ẹ̀tì àwọn general yòókù ni wọ́n máa ń pè ní bẹ́ẹ̀tù àwọn tó máa sọ pé áàlù ní bẹ́ẹ̀tì tó máa ti fi bẹ́ẹ̀tì kún àwọn yẹn nù àmọ́ gbogbo wọn general lọ́rọ̀ wọn bá ń bá wa sọ̀rọ̀ wípé ká ṣe léèyàn lórí èyí tó kàn jọ ọ̀rọ̀ yẹn jù tó jẹ́ wàhálà jù náà níbi tágbára rẹ̀ ká tó pé bó ṣe wù ọ́ ló ṣe lè ṣe torí gbogbo amẹ́yẹ̀ta tí wọ́n fi máa ń pè wọ́n ní yí pé bágbára wa ṣe ká àti bó ṣe súnmọ́ wa sí lápèjúwe tí tágbára wa ń bẹ àṣẹ wa ń bẹ lórí ẹ̀ dáadáa òun náà ni ìyàwó wa àtọmọ tó bá bí fún wa lẹ́yìn náà a ní chance lọ́dọ̀ àwọn òbí wa náà bẹ̀pọ̀ dàbí tí àṣẹ tó lè pa fúnyàwó ẹ̀ àtàwọn ọmọ rẹ ò lè pa fáwọn òbí rẹ àwọn òbí rẹ lè disagree pẹ̀lú tó o fẹ́ pa wọ́n láṣẹ rẹ ju àwọn ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ lọ àmọ́ àwọn òbí rẹ àti àwọn ìyá rẹ dáàdi àti mọ́mì ẹ̀ àtúnṣúmọ̀ ju àwọn ará ilé yóò kú lọ tí wọ́n fi pé mí gbogbo rẹ̀ sí mẹ́ta ìta nù kálíbà understand tọ́lọ́nwé èyí tó wáyé jẹ́ èyí tá a wọná lé lórí tá a jìyà lé lórí òun náà nìyàwó àtọmọ tó bá bí gbogbo ẹni abáláṣẹ lé lórí ọlọ́run ó bí a pé sábà dáàdi àti mọ́mì sọ̀rọ̀ ni àti gbogbo tí wọ́n bá bí bẹ́ẹ̀ náà ni ó sùn bí a pé sábà àwọn ará ilé náà sọ̀rọ̀ ní tá a gbé dání tá n ṣe dáadáa tá n ṣe sábà àwọn náà sọ ṣùgbọ́n ẹni tí a jìyà lé lórí tọ́ da jújù náà nìyàwó ẹ àtọmọ tó bá bí torí àṣẹ rẹ lórí wọn ó yàtọ̀ sáà méjì òkú mo bẹ gbọ́dọ̀ mi náà bó o láṣẹ wá fi ìyàwó àtọmọ protect ara wa mo fẹ́ pè àṣà àkíyèsí kan àkíyèsí yẹn ni wípé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́wọ́n bá bá gba ní ti ń bẹ láàrin àti ọlọ́run ẹnikẹ́ni nínú wa tọ́lọ́wọ́n bá gba ní ti ń bẹ láàrin rìn àti ọlọ́run gbogbo bàálà tá à ń ṣe gbogbo àdúrà tá à ń ṣe gbogbo iṣẹ́ ọlọ́run tá à ń ṣe tọ́lọ́wọ́n bá gbà
yo fi molebi e sabo e tolorun oba ti wa gba yo fi yawo re de olamu atomo re e gboro bi o wa ku sona meta so gbo gbo aka ke sirada to ba sina ti yawo re na sina tele tele ipe kanu e ti gbagbo yi so nipa aimo kan lo fe yawo e wo wa gbagbo yi o be lo ni so ko n ti islam ni ko fe yawo ko lo fe igba aimo kan lo sigeni lo fe nibe to lo ba fi omo na o le ma fi yawo e mo na yule ni daraba Allah masalan alladhina kafaru imra'ata nuh wa imra'ata lut Olorun o ti gbe won dide ti an ti niyawo ṣugbọn ti Olorun ba gbe won dide o wa fọ iyawo won o ṣadawo fọ ipin alaafọ mọrun yi a gba to ti gbagbọ yi Olorun ba fi ọmọ na o se pẹlẹpẹlẹ pẹlu iyawo atọmọ ni o o wa bẹ lọ gan toro Olorun o le fi dara o le fi o dara wo gbagbọ yi iyawo re atọmọ ni o ni tẹle bi tọlọ kílẹ̀ mọ̀ tó bí nítorí pé ìgbà ìmọ̀ kan ló fi ṣe kí ni o ló fi fẹ́ wọn ìpín kejì o náà ni kéèyàn o lágbọ̀nyé káníyàn rí ọmọ wà dá níbi ìtólé o tẹ̀ láṣẹ ọlọ́run níbi ìfẹ́yàwó àníyàn tó fi fẹ́yàwó kí o jìnà sọlọ́run ọkàn tó fi fẹ́ o jìnà tọlọ́run o sọ ẹkọ ẹsìn wọ gangan sì ṣe kíni o sì lágbọ̀nyé kẹgbọ́n lágbọ̀nyé ṣùgbọ́n ẹ wà ohun ọ̀dúrọ̀pù rísìn tó yanjú tọ́lọ́run fẹ́ ká torí ẹ̀ fẹ́yàwó ìyẹn ni pé àníyàn rẹ bàjẹ́ ọkọ̀ ìsásí ọlọ́run níjọ́ tó fẹ́ tú sí ìyàwó tí ó bí ọmọ fún ọ ìyẹn múra dáadáa bí ìyàwó ọba dọ̀ lámú ọmọ rẹ dọ̀ lámú o lè ta wí ẹ gbọ́dọ̀ bí sẹ́yìn bá ṣe ń tò a ní ìpín alákọ̀ọ́kọ́ o náà ní ìgbà ìmọ̀ ìgbà táwa náà fẹ́ fẹ́ àwọ̀ àwa náà ti ìgbàgbọ̀ yẹ́ ẹ̀sìn ọbẹ̀ lọ ni o àìmọ̀hún tó fi fẹ́ hun tọ́lọ̀ wọn ọba fi ìyàwó rẹ mọ̀nà bó ṣe fi wọ́ mọ̀nà wàhálà ni o àmọ́ tó o bá ṣojúṣe rẹ tó o bá sọ̀rọ̀ tó o ṣiṣẹ́ tó o ṣe wàhálà o ti bọ́ ti ẹ kú ọlọ́run òun ló kù tó lè wọná wọ́ wà wà lùjẹ̀ náà kọ́rìtàs jẹ́ yí pé dèdè tó yẹ kó o ṣe kò ṣe ìdúkèjì tí máa mú kéèyàn kàdáwó lára ìyàwó ó lè jẹ́ pé ọgbàgbọ̀ yé o ní máa nì ọgbàgbọ̀ yé o ní máa nì gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn ló yí ọ ṣùgbọ́n nígbà tó fẹ́ fẹ́ yàwó ó wà lágbọ̀yé bíi tiẹ̀ fáyín gẹyìn tọwọ lójú lọ fẹ wọn máa ń fẹ obìnrin lè máa lè ha wálé jà máa lè ha wálé ìsáàbì ha anábì ni wọn máa fẹ obìnrin nítorí pé ó lówó lọ nítorí pé ó lẹwà nítorí pé fámìlì wọn fámìlì tó tóbi ni bọ́yọ̀ bọ́ọ̀ bá ni òun lọ́wọ́ sọ wá pé fásitì bí gírátídì tọ́ba fẹ́ fẹ́yàwó jèrè pẹ̀lú ìtọ́ba lẹ́sìn oyè tọ́ba wo owó rẹ̀ ó lè jẹ́ tálítà tọ́ba wo ẹwà rẹ̀ ó lè jẹ́ pé kò tó nǹkan ẹwà wọn ò tó nǹkan ẹlòmíín wà tẹ́wà rẹ̀ ju tiẹ̀ lọ tọ́ba wá wo mọ̀lẹ́bí wọn wọ́n lè jẹ́ pé àwọn èso ọmọ bá o mẹ̀ráyà ọlọ́ọ̀ni á ànábì wá ní gbogbo bẹ́ẹ̀ ta wọn ó lè wó ìfọ̀ ẹ̀ vavir bizati di lọ́jèrè pẹ̀lú ìtọ́lẹ́sìn jẹ́ kó jẹ́ wípé ẹ̀sìn tó ní ló gbé ìfẹ́ sí ọlọ́kàn tó fi dẹnu kọ́pọ̀ fẹ́fẹ́ ìgbà yẹn lọ́wọ́ rẹ̀ ò ní balẹ̀ ló ní kábàámọ̀ ẹ̀sìn lọ́rẹ̀ mọ̀ wípé
tomo oba gbadun ti iya re na gbadun ki wo baba ko to wo ye ko to wo eyan kan ikan lojo alkiyama ko to le wa aljana ha o mura o ladawo lori awon omo ti o ni yege o si rojo lori yawo ti o tele oni bi to se awon ye kan benu wa n je bi si omo ni o ni pari awon oda ni awon fe fe ya re ele keta awon ye kan be ki se pe awon oda awon kan da yawo na da suba igbo ti dele wa a moju to mo ama fi kan marun secure Muslim family. Say, Babi, I'm not going to come out and protect you, Muslim family. Taafi, Muslim family, the guided Muslim family. I want to come out and we, Bugboma, Nabi Adama, Lori Yaye. Toba ma kusinu mo le ti o semi nuno mo le male olohun itosona olohun oni jade ku laarin marun bi family ele pe allo yastamiun se family en gbo lecture so ngboro olohun from reliable source ke se lodo awon afa o katakata o kìí dẹ̀ ṣe tẹ́ ń gbọ́ lórí whatsapp èyí tó jẹ́ wípé ẹ jáde ńlé àtọkọ àtìyàwó ẹ lọ jókòó mọ́sálásí pẹ̀lú àwọn tẹ́ ẹjọ́ jókòó nítorí ọ̀rọ̀ ọlọ́run lásán tẹ́ ẹ bá gbọ́ tán ẹ wà á nájà ẹ wà á tajà ẹ tún padà sílé rí pọ̀pọ̀rọ̀ wọn máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wa yìí pé ìtànàbí sọ wípé àwọn yẹn kan ò ní kójọ nínú ilé ọlọ́run tí ó ń gbọ́rọ̀ ọlọ́run àyàfi káwọn mọ̀lẹ́kọ̀ ọlọ́run ó sọ̀kalẹ̀ láti sánmà wọn ó bò wọn wọn mọ̀ tọrọ ẹ̀kẹ́ fún wọn wọn mọ̀ sọ̀rọ̀ wọn fọlọ́wọn wà lẹ́kíọ́lá wọn sì mọ̀ máa tọrọ ọdọ ọlọ́run kọ́lọ́run ó forí jì wọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ ìfọ̀kànbalẹ̀ ọlọ́run yóò sọ̀kalẹ̀ sí wọn so mọ̀lẹ́bí ẹ ṣé nǹkan alákọ̀ọ́kọ́ yìí àníbi lọ sọ ogun márùn-ún nǹkan alákọ̀ọ́kọ́ yìí sáàfi protect mọ̀lẹ́bí torí ẹ bá ti rí mọ̀lẹ́bí tí pé umu òkè gbọ́ lecture ọmọ anóye gbọ́ lecture wàábù gan wọ́gan ìsábà gbọ́ lecture wóróworó tẹ́ ń sọ lórí facebook lẹ̀ máa gbọ́ tẹ́ ẹ bá wá fẹ́ lọ wáàsí àwọn tí wọ́n máa bèèbù káàkiri tí wọn ò ní program ó jẹ́ kú jẹ́ àwọn afárá ẹlẹ́bọ àwọn àbá àti ẹn praise ọba tí ń sẹbọ ọba kan ó sọ yìí pé tó o bá ti dọba tó o bá pọ fẹẹ sẹsìn tó o sì jọba náwó láàrin kọ fadé lẹ ọba kan sọ pẹlú confidence pé tó bá ti di ọba ilẹ káàró òjìrè bá ti di ọba ilẹ káàró òjìrè kò sá ló kù ìṣẹ̀ṣe ló kù tọ́lá fẹ́ jẹ́ àbá àbọ̀ fẹ́ jẹ́ mùsùlùmí fẹ́ máa ṣe wáàsí lọ wíláàrí tó fàdé lẹ̀ irú ọba nǹkan yí àáfáà tí ó soríire àtàáfáà tẹ́ máa gbọ́ lẹ́tọ̀ rẹ̀ àtàáfáà tẹ́ fọ ọmọ sí lọ́dọ̀ tẹ́ bá fi ọmọ sírú àáfáà bẹ́ẹ̀ lọ́dọ̀ àbẹ́ẹ̀ máa gbọ́rú wáàsí irú àáfáà bẹ́ẹ̀ ẹ yára fún wa torí wọn ó sórí burúkú láyé wọn ó sórí burúkú láàlùkì àmọ́ ẹnìkan declare ntọ́nà lòun ò lè forí jíyàn lè lórí yípe nítorí pé òun jọba torí pé ọjọba lásán ó dẹ̀ ń sọ wájú ọlọ́run wípé ẹ bọ́ ó ní àwọn arúmọlẹ̀ wọ́n gbé òun ẹ ṣẹ̀ṣẹ̀ wọ ẹ sí islam tí ó sunkún tí ó tùbá ẹ wá jókòó níwájú ẹ wá ń pírẹsì ẹ ti wọná olórí burúkú ni yín òrìjìnà àáfáà tó ti do olórí burúkú òrìjìnà ṣe rí ọlọ́run kò sẹ́sẹ̀ tí o lè darí jìyàn iná lọ́hàlá yàtúrà yóò ṣọ́ra kàdé
ama ko le dariji yen te yen ba rubo mo wa yakfur maduna dalika liman yasha to ba dese mi te ba ti se tebo olodun ni mo le dariji to ba wu ama o wu mi ko wu mi le won ni dariji elebo e bi o wa joko telebo tutun praise e na ke safa ki le ba je ke se ke owo la ni le fi jafa ke u te ri to kaluku nke fu yin lori member lori mic kaka education oto ni education oto ni faith oto ni al iman oto ni ilmu tolo ma fe pe lo lori ibu yo fun ni ilmu ko ani fun ni kini o iman mo tun an so fun yin lori pe awon afa te wi gangan amo won na ma ke oni ti la baba so la baba won parororo ni tabi ko won sa ku lagbo kesi won ma ba jade oloju ti ate le daka elomi te ba gbo tan ke o re ni o mu certificate e wa ko sa wo abi ko gbo bi ko wa so laruba wa won se gbe laruba to sa nso hun lo fi ri ti arere ta tabi ke bi le re pe ru ti awo ni won ta e na so ra yin leyin yo bayi o simple fo eni ti la kai re ba mu e de se go yo ba ma gbon e ke ma wa fara dara dana o se ri bi olorun ma binu si nkan eni ti o baba binu o to o si kan binu ninu to olorun ma binu si o na lebo wona ko na ma binu si ran lo so be lan ta jida qauman yu'minu billahi wal yawmil akhir lan lo lo lan olorun lai e le ri awon iye kan te gbo olorun gbo ti won si gba poju al kiyama nbe you are duna man had Allah ko ama yoru se to takoto lo oba to so yi pe isese la won godo ma se ma ti joba eni oba ma pe ese lo fe se o fe se wa si ko lo ri iwe la wa ni abi oko ri ma sa si oba to so be ki firi ni po to si afa kankan ni le taro ojire ati ni bomi ke praise tori e to lo binu si lo so o si abra ṣugbọn ọpọlọpọ won ti takoto ọlọrun ọlọrun ti pada leyin won ọlọrun ti wa bori won je ọpọpọlọ won je ọbọkan won je won a le gba agbọn ba to riria to ba to kan iya ọlọrun bayi won do gbọn gbọn ta n binu si ko je bo lo nnu gbogbo ọrọ ẹsẹ patapata lati ọlọrun ti dari aye ti ọlọrun ma binu si ti ọfẹ ri paapa naa lẹbọ ami ani won ni kama bu elebo mo kama bu elebo gbe olorun ga so pe kama bu won elebo oju aye anabi tolorun ni a ma bu won da aju elebo le ka roji re elebo le ka roji re nro be mo se pe lawo won fi awo pa yan ni laipe ni ona gbagba lona gbagba nbe awon ara adugo kan gbo orun won kan gbo orun won kan gbo orun won kan gbo orun won lo fejo so lopa igba ti won o de ibi to run ti run awon eyan won se sibe won o ti re ni ta won fun won ti lo eje won fosa tani ma gba eyan ti ma lo eyan be ba gbe ba le eyan lori te fe fi sowo se bibeli won o ke si ni abi qur'an ni loruju na ebo crime ni to ba ti tun ati seri ninu bi ti nkan ti worse ju ni bi to pe won ba ti laju won o si fe laju awon orisa te fe ma pe wa si won normal pelu omo ede eniyan oto ni word won oto ni word wa oto ni seda won oto ni seda tia oto ni mo se ma ronu oto ba se ma ronu oto ni mo se ma segbe si aye oto ba se ma segbe si aye won ko ma wa igbe ka jo se won ni o se ti an loto kaaru o se ti oloto eyo kan ti ko ma wa mejeji ni pe anabi to lo ran se eyan o ni ka wa jẹun ran tele olorun ma ma gbe anabi olorun jade laarin won to re iseda won gba be anabi to lo won wa gbe dide ti se anabi muhammad sallallahu alaihi wasallam laarin awe eyan la won na gboro tele eyi ti o ba tele na jana ma ko de se kan tan pe lo saju iseda ko je irun male alijanu
tabi ko je eyan to ba irun mo le to ba se won believe pe ifa yato te ba bofa te ka pe ifa bi oracle ese ka pe na ni oku bi fa o na ni ma so na pojo waju bo ba ma ko dali enu ola ene kan na lo mo na ni ta ni olohun ta ba so fun pe ene ka soro ni pa nkan ti o sele lola o si sele o wa o le ri be be ton ka soro wa nbe olohun a ma yonda fe ni o gbagbo ateti o gbagbo ko ni mo npa ola nigba to ba wu ko si kan a le wa kari egbo mi nisin sugbe ni olohun ba yonda re o ma ni di tolohun ma fi ma yonda kane ko si mo la ko to ka si po lori ri ni o lojo lori ibu na pe ene kan mo kaka ti o sele lola ko to ka si po to wa wali jena o mu ra si si ali jena ni o nipa be te de ke ba mo ola ko to ka si pe o sale awon enji ti an se loni to ju gogu lo edun waju awon enji yen bayi ni la so pe ke lo possible ko sele ni Nigeria ni next 10 years ebile awon koja gbogbo nto son o le ni se suru die yo reply re ko se nte le bi ti o ni se kini o ti o ni down won ti sa won yen to ju ngba awon bi o le npa anabi o ni that is the best man ninu ton me niyan the most successful man in the world kele ti o fi le paro ko gbodo paro tori pe program te program si lori facts ni te ba ti wa paro bi anabi yo da gbo program yoku yo se kini yo da ru awon yen awon inji yen awon sise bi eyan in fact awon kan kan be te awon inji kan be awon robot kan be te se lowo lowo bayi ti wa so pe ko lo ra nkan wa loja ti o se lo ri ra yo da san wo kokan bo ba si gbe in to fe ra fun ka san wo so nu ba be won ti sa won to pe won le bi en le ri opolopo nkan so ma so fun a pe ifa pe ba se ma so tan fa eni eni kan ni won pe ni fa to jojo gbon ma runu gan so olorun ma yo nda fun ko mo opolopo nkan ona ta le gba ma nkan po awon aljanu ni information lowo ko da wa na ni information lowo ta le so fa le jam ta le jono ma subhan aljanu ni access information ja wa lo tori iseda to lo ngba seda won ka aljanu ba do mi o le ma wo oja awo le wo oja so ana le ni information ta aljanu na need o ka le ba won le ni won le ri kan ju awa lo nitori ba gbara won se kini aljanu le o le gbera nbi ni se laarin 1 minute ko da America eyan ni nkan le gba ti ko gba to ku tabi ko bo sinu odo ko ma ri imu mi atenu mi mo ko jisodo to ba ti jisodo to ba ti ri abi ko fun olorun ko ku ndo ko ri kan mi mo aljanu ko ja gbogbo eyun gbogbo to ba gba aljanu abore bola to ki ore bole yo dide pada ni bọlọsi daani yan pe al ko si tin je ga aljanu won fun lorun oku abi omi mi yo awe eyan la niyun idakeji iru ta ni ni nbe lara aljanu so aljanu ma get information awe eyan si le lo aljanu lati get information eyan ti aljanu ba nlo eyan pe eyan ta aljanu ba ko se la ma pe ni majnun majnun yẹn pe jinu se kini o nlo ama ta na ba bo salijanu lori ta nlo lodo ocha na won ma po na ni manus ebu ni lodo alijanu ko to pe eyan lu o lara awon egbere iku bo se je pe ebu ni lodo ocha na ka so pe ah alijanu se kini yi ti yawo ni e bo mi se so ki ere ko mu information wa nipa nkan ta ri e ma je ko si alona won ka ma won ka wa after re ni ka de ma wa won fe mo la mo wa ere ka so la fun so pe olodun lomo ko da ne bi so fun aye pe se ba so information fun a lawon aljanu
tous les jours de nous ensemble, quel est le beau, voilà, on s'en a pris. Et ça, quoi, on rend, Et là, parce que nous, c'est l'islam, on va faire, il va faire, il va faire, so ko pere gaga bi eni to lo ndai pe nto ba ri ni ko si ko wa ma ba won ti o ri to so wa ma so fun onipa nkan to se kini to ri ijo to ba si na o pare ijo na ni ijo ba si on na o di mugun lojo so the best thing ni pe ntin ba ri eje rama skin ntin ba ri ntin ba ri lo lowo wa da wa fun oye ke se pe koro wa ke re se pe won le ma koro eyi to ba yo nda to lo ba yo nda ni o eh ogba tan so ipa ipa koro an mi wa te wi fun to nile abe ko ni e de kan se program kan lori net on so ni pa omo Tanzania ko ni o wa le ni e gbugba ara le lo ti safu gbugba awon malevi e ti safu ke lo de to ba so pe eyan o ku lojo bayi jo to to o ku to so pe lola odu oro a ma won ni ma man tu yosele ile lebo ati mo le lebo ati ma e ma ko se babara so so do lon so si bes be ta wi opo ni nda ti o ba ti forun loko ko ni je ba ba jo sa tori pomo la ke lo ti o so ra ido lori re un a interview re pe owo lo so fun a wi pe ojo ba la ku o so fe yi lo so fe yi na so le help wa ke la le se ta bi ni ku lojo un ohun le mo ni ha pe ojo bayi le nkan oku ama pe komo ku agbara won o le ka kino o fe pe ni to mo la o kan yo nda imo nla san tori n to ju opo lo wa lo tati mo nkan ku be o fe ndara ni o oye ni se so pa be ba je kere ka ku si alona ibi bo ti lo ni pe se ba be so ri re laye malebi e keep e pelu kan marun ti mo fe da ko e akoko ni pe je malebi yo ma gbo wa si latenu afari ni o ki sa afara darada wo ni kan mama lo ma da gbo wa si ma mu awon na omo gbogbo omo to bi ati yawo re mo lo bi ati lo ni oro olodun to so pe eso ara yin atara le yin nibi na wa kudu han nas wal ijara ibi ti na le de ni pe tan ba ti ti eyan bo hun yo ma josin wal ijara tan ba tu da okuta sinu e yo tu josin inti ma je kina o jo daada le ya tokuta alaiha malaikatun gilasun sidad ha ma le ko olon kan be ta ko ti won gilasun sidad won strong won de le won buru la ya sunallahu ma hamarahum aseto lo ba pa do ma tele won ya pa sase olon won ya fun aluna la ya sunallahu ma amarahum won ya fun aluna ma yumaru to ba pa la se ni lo le ke so ra yin atara le meji ni nto de to fi pa meji po ni pe eni to ba ndesin se bo se wule ke se ri oda to ti o ba ran yawo e koran ma re ituma ni pe esin epic ese to ba nbe laarin eyan ato lohun to je pe esin ori emi ni keke ese se pe mo ba lawujo mo kan se la no olohun gangan o je ko ma dabeu ohun tori e lo fi nji loru tori e lo fi wa kijima turbo fe wo na ni eru olodun ba o esin ka olodun ba gba yo han lara yawo re o tori bo se fe wo na ko ye ko je ki yawo re no sikini ko wo na nka la ko ta fi so malebi ni nka le keji ta fi le protect malebi wa oni toha toha ni kuduwa toha toha la nabi pe yen pe ko ma tele ase olori seri ninu gbogbo ile baba to ti n bimo emi re mu enikan wa staff aye ba ti se omo n tele se iyawo re na ma fa to n tele wa se so ti gbe fe afan sori okan omo re na e je n fe mi sapojuwe ki n le sare ku olori oro e baba temi oluko agba ni baba mi sáfà kan tó tó olùkọ́ àgbà lójú wọn.
awa gbanjuma oluko agba won bi wa baba mi ti tele oluko agba to fere won bi awa won bi anu e raje so tati sari awa ti bi opolo ti san sana ni baba lopolo omo nkan ha mo mi wa na opolo ni o na ma ha nkan to a te mo polo ita munu amijeji so to mo ba si ti lopolo lawon opolo kan tin special omo omo se won ran won ran ni ke se won ran won ti o da mu mi o so lati keke re bi komo siyan je mo ma fi mo ru break nbe ni opolo mo bi to ba ti ri kankan bayi ko ni fi kan yele yo fe e ti gani sin e ti ba n wo do opolo ti e na se mo ran ta gbe ba fi kan si waju yo kan ba opolo re o gbe ni to lo ma fun omo to ba ti fun olomo to je pe o le ma fa kan mo lo o le ma sin o je o ri po sharp e ti mura wallahi o bi da to be te ba je ki omo ni elekeji ti mo wehun lati keke re e lu se omo toro un ti e awon mo to ba ti lopolo ti e won ma wa example ka ki lejo ti an ba ti lu opolo won everything you ma copy omo re un to ba so ara o le gbe ja awon messi ronaldinho ni won je model ti e yo kan lo si ball yo ba gba ball ti e ku mo ba dojo alki amo olohun so pe se ball ni obi ma fun mo ara bi ni e lo fe yawo to le di ma mo fe fi se yan ranjo alki amo dare pe omo to fe ke bi omo ti o gbe se ga to de ta fi te gboro bi manu omo ti o wa gbe se ga ball ni se kere ni ngba ka kiri je so mo lo bi o ke so mo o le ma mo wa fun o sugbon ijo to mo ko ke so mo ina ni ijo to pe won ni gba ball nbe o ni gbo won eyan o ni gbo won eran ohun awon male ka ti o mo challenge e lokuto mo gbo ijo mo pe ni to ha ni model eyan gboro ni model family gboro ni model so ta ba ti wa kirun se daddy wa ba ti lead irun bayi ko si irun na especially lasari ati magribi tabi sai be na la soba ibe la ti ha ya gbere la ku ni ya o abi ko bu la ni daddy ba o lu pa gba ba nlo ti ba nbo mo je won ko bi nu olohun oba tan ba nlo olupo agba omo baba kan ni omo iya kan ni ki daddy wa so wipe bo lo se se ori temi o sori enu to ba lohun ni pa yan le won ni pa won na le ka si bi omo ti won pon le dede le ka ma so ni an baba yin wa se ru olupo agba adupa odo olohun iyi ni pe an baba wa se ru olupo agba seri kede kan be ta ba fe bi euro iwo to je baba ma afa le afa gidi ni o ki se ru afa tan jeje buje ka kiri o afa bi olupo agba na ni ru won si won bi baba wa khalifa awon afa to ta ta sodo olohun ni o ki se to ba fe die to tun wa se wasi afa gidi ta pe ko wa se kankan laye to olohun lo wa se won won ni sin o ogologo won won o se ra afa gidi won o won o worry anything to olohun nikan ni won se kini no ma se lo ani model o afa won lasiko yi o se ri gba ta wa nwi afa nbe olupo agba nbe ami na nbe bi en wa sugbon ni igba temi nsoro yi iru won won o kamaru baya gbugba afa na lokan le komo le lo omo le o dada guda o afa ti won leyin ku olupo agba leyin ku olupo agba nti nsele laye ke so ko so ko olupo agba ni ka pa o ati nbo mi nti nsele laye le gan especially nigeria especially ile karo ojire toju wa kai awon afa ogidi mo aje amu o ti le afa mi ku ndi iberu olohun opopolopo won isaba ni class bi kan ma bara won ja bi kan ma so te won gbajumo si olohun gangan se ri pe awon ta won ta si e ma ba islam je lo je ka ma ta si ke pe boya ni kan ta fe se e ma ba loju je mo e ma disturb process lam le ri ata bi ma ta si pe stop ke lo kan lo ge pe ke wo ya la ma fun lesi I to ba important bi la ko ju ni so e wa duro ti so rire latara imam tola ke mi wa ri en kan ko fe baye imam tola je wa dale won la fa kan so yi pe ke mo buro bi to ba mo se mo buro bi to ni e bo
pe ba ni la kai se mo bu robito mo bu robito mo so reality ni mo pe robito si nkan to ye ko se kini to ye ko se tan ni won de lagbara ati se won de se e gbo mi nisin yo ma kayan la ni en ba gbo daada to ba ma bo se ye ki robito ori yo ma ko la ni ari na wa robito especially wakilu li muslimina wakilu mu'minina bi ni wakilu muslimin won ni la kai bi kan mi owo oro mi ngba mi o ni ah ola fa oro gidi ni se ba wa so oro ta need the robito ni so ba ka ma ma la gidi mo ni ba ma ma binu soro mo o get se pa ni yan da la kai si se kini owa nbe so mo ri mi pe mo binu soro mo ton lo agidi e da ko ki la tun a lo oro to ki be so tutu won ni gbo be to so ngbo na gan won ni gbo e fa gidi na kun ejo gbona e ma so tutu e ko gbogbo e po mara won eroja e ko gbogbo e po mara won mo ba won pada gbogbo e to lasi wallahi ba se soro ya ni e wa da soro bito awon tan ro iboya ani e wa da soro bito se wo lo ni ro bito ni ta ba won wo ro bito ta ba n pan le awon afa wa to ko an ke o se ka ba ki muhammad murtada abu salam baba wa se ka adam ali lori to mu rori wa e gbo mi nisin awon ta won wo ni ke se ide eduwa nbe nisin ibawo ni olorun kan lo pile re o si ni je be ko si kini ko je eyi la kan pe pe ma ba si awon eni olorun je so ara yin e ma se ti ma du lori awon afa le yi o bayi o o woro woro ni o te ba fe te ba ra afa eni olorun yin gan mo pe ni olorun e je so do kan fun yin eni olorun pa mo o ife nu buruku tin benu ti e gangan ori buruku tin te le o o le fe afa kankan ju afa lori bubi egbe re na lo to ba re ni olohun gaga o ma me ni olohun eni olohun leye e je come ati bo se rinu ko ko ne ma ma bo innal alala bayyin wa innal arama muslimi joniya ama to da ya to se gofo to ti fo ori elomi ti ojo mo to e o se your family you and your family any dey afa te ma ko se to saye do ti lo ni bi eyun eleketa ale ijira e ma lo locate ile te renti te fe ma gbe abi ile ile yin abi ile te fe ko e ma locate e si aye kan lasan ibi to ti fe sise to ko family re lo ma locate ara wa la te ni le yoruba run agbesin mo gbo fun e kan mo lo se ni e le fe sin lohun o fe sin lohun be tin bi kan ofun re nkan tara re to ti benu o beru olohun be o fe gbase se to ti fe gbase yi se o ni be se je to ba mu yawo gan lo be se yawo ro ni baje atomo so ma re ara ye ke o so ara ye gboro olohun any time ta ba to ma design life wa ta ba ti ma fi to olohun oba le ke ola se tumo ni pa lati bo tan environment ti oba fe ki family re o ma dagba si oye igba ti mo wa kekere awon egbon mi kan won fe so mi do lori tan titi loku wo kura won jo bayi ni won a ma korin won a pe ugba wa ta jo mo kekere pa pa ma jo ibe la won ma ka ti ko ijo jijo sugbon emi o ma jojo mama isaida kin na ru to ma force wa abi won se yeye won wa ni le ta si mi kilode ko si ba ton be da ko mi won ni pe afa dauda emi na ma be ru pe afa dauda e keji si ni pe at age of 10 ni mo tin se wa si ti ma gbe radio daddy wa jade bayi se ma se olupa agbaje at age of 10 ke se pe won ni won ni o at age of 10 odo gbo nkan ta so ngba won yan kan so ba na ni o ngbo ya ndagba si ngbo ya ndagba si ngbo ya ndagba si ko to 1994 ta wa data won le before 1994 salafiya ru 10 se kaka ka tan ko demu yan na ni mi odun meji mu iran re an salafiya ton bidia siriku kankan mo mo bi nkan mi mo mo disin na o ṣùgbọ́n ìmọ̀ ti pọ̀ ìyẹn ti mọ ibi tí wọ́n máa gbé kọ̀ọ̀kan sí kí ló dé yìí fi ṣàṣejù ọlọ́run ti jẹ́ òye wa kí ló dé tí wọ́n ń ṣàṣejù bí èyí ò tó báyìí torí kò sì tí àta ìka kò sì sáà fà táwọn èrè mọ̀ ọ̀làdọ́lọ́run fọ́ bẹ́ẹ̀ bá láyé já fà áráka mú rìn mọ́ áráka kódà ó lójú ẹni tó rìn tomi nílẹ̀ káàró òjìrè ṣe gbọ́ báyìí gbé sàlàfíà ni mo rìn gidi gba sàlàfíà mọ́sálásí ilé mi ọmọ bàbá tó dá sàlàfíà tá n lò lọ́wọ́lọ́wọ́ rẹ̀ lọ́kọ̀ mọ́sálásí tíra ti tààwọn ọmọ wọn
Oma keta ni o. Doctor Ablemose, oma keta. Daddy wa, toda salafia gagale. Oma chien bi. Oma chien wa bilo bio. Eh, tu gagnes ça? Lo bio. So family won sere won gboro ma keun doctor leni so afa lo tun je ti mo gba safa mi ni ke an tan pe ni salafia mo si tun lo joko ni aram na ti mo pe joko tan salafia lati get won a ka ti adada awon afa to ti tun a ko mi gan salafia ni salafia kan o le ruju lo mo islaudi yan yo ruju o baba ma ke oloku abo ni la kai so baba ta ba so pe bo se ka sere bo se ka sere awon ta rin mo ni o ara won lati ko I need environment mo la palare yan even ti omo e ba nje student lowo so environment e wa ku meji kan e gbo meji yi dada al jihad anabi lo da ko gbo mara ti mo da ko anabi lo da ko jihad ni pe te ba fe so family yin gboro mo contribute si moving train. Awon eyan te ba ri pe won gbe esin Islam lo, bose gbe esin lo yiyo. Ha, esin ma ga si. Esin awon eyan ma gbagbo yesi. Inu family e gboro contribute. Iwo na gboro contribute. Nje pe jihad, o na ni struggle ta fi wo esin ta fi tanka, ta fi establish any struggle. Te ba ni itore anu la pejo ni se ba gba itore anu fe te bi npa. 1/100 in lade. Ah, and the co, if it's a paku, what to payare, what to pababare, what to papa, mamma, and a woman on the big pa, a waffle lunge, ladder to a backbound, a what time see it, 100. In a leg, but somebody, whatever, as I said by Joyo, I said, you call it to my common kill you, I said, you're wrong with your couple going already, must say what's in the co, little you pay, oh, I lack or call a callas and every bo. I'm a well, KG, only on the Jackie Slam, girl, go, pare. We have a sislam went over there on the room, JJ. So owo elekeji won pe jihad owo wa nbe emi ina ni pe bo ma re ba ni opportunity for ma re na sibe kan jo ma se baba sheik abak islaudin ni won afa islaudin ni baba wa alwazir won si wa lmss abi bardi ko si jo odo muslimi kan to wa ti gbogbo awon mo wo se kini to won fa ka sibe won dem play role to se kini toda awa igan a gbogbo awon omo ti se ka ba ki ko pataloja ba kan te maji ibrahim to ti dalize ke se ba gba mo so aji ibrahim lo ko mo sa ta wa nbe ke wa se mo sa si lasan a to pe wa ko wa si wa si to ba se wa si gbogbo yin ara yin obale atoma ati yawo e ati wo e gboro contribute jihad yin ko struggle to ba fe gbe ese ga to a pari e wal jama ni pe ma da wa e wa laarin jama iwa laarin jama ni pe nijo ti awon jama ba ronu pa fe se kankan won le ni ah awon family lagbaja e ba won soro ba kan mu eyan meji wa ituma pa wa jama nu tun won ba tin le da ko re si bi oro islam won mo on da gbe ni ene ko mo man sadda sadrina en won ba tin ma yo se da wa nu na jana ma ni anabi lo so be tori pe ta ba jo ma kora wa jo anabi ni ka jo ma joko papo ka jo ma visit ara wa ka jo ma soro papo ta ba se be o wa nu nkan te eyin o fi wa ni abe ebogin jo alkiyama lojo ti eni ri bogin kan orun lasan ni lojo ti oni si bogin kan orun lasan le ma ri aya fi bogin olohun inu to wa le se bogin ni pe al mutaja ay olohun ma pariwo ni ay nal mutahabin fiya awon ti won rira won tan feran ara won loju ona olohun jamanu na te pe jamanu e padi e wa feran ara yin ay nal mutazawirin fiya nibo la tan ma visit ara won ama fisis ile ara won aidal mutajalisin fiya nibo le te man jonjoko po joko man pa yin po so ti o ba si meteta yen o si jamo ti o ri jamo o se ti o ba si jamo ko le islam sey na won lo so ba won la islam ko le islam bila jamaa ti o ba si jamo awon yan kan lo ma ko jo lo ma promote islam wala jamaa bila imara ti o ba so lori ko le si jamo na wala imara bila toha ti olori ba wa te ba te lase re ko so lori gbogbo wala gbodo leko yen ka deje ki family wa no la fi protect ara wa ilu ti baje o awon yan kan ya lo ebo an ko se kankan
àwọn kan lọ ṣọ́ọ̀ṣì ẹgbọ́n yé n táà fi lè protect ẹ̀ náà ni pé kí gbogbo wa ká wà papọ̀ ká má fìrà wálẹ̀ ọlọ́run wa pẹ̀lú ọ̀ṣun wa náà rọ̀bíkà.